tí a ò ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o Ṣòkòtì TV YouTube channel Ẹ̀rìnmọ́ Sẹ́lẹ̀kẹ̀ ètò tó yà kílálà pẹ̀lú olólùfẹ́ yìí o Abdulrasaq Adéwálé Ṣòkòtì alágbẹ̀dẹ ọ̀run àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràn-ìràn láwùjọ wa gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o Ṣòkòtì TV YouTube channel ẹ máa wò ó. Tèmi tẹ́ love mi tẹ́ like mi èmi ọmọ yín àbúrò yín ọ̀rẹ́ yín Monsuru ọmọ àfáà kí ni nǹkan tí mo gbé wá tí mo ní kẹ́ fẹ́ wò ó sì yìí ìgbẹ́jọ́ conflict resolution ó ti wà lórí Ṣòkòtì TV àwọn àgbàlagbà òṣèré àwọn jàǹkànjàǹkàn lóko lóìkàn àwọn ẹni gbojúmọ̀ àwọn ẹni oríṣàdá àwọn ni wọ́n wà ń bẹ̀ ẹ lọ bá mi subscribe sí Ṣòkòtì TV kẹ́ ẹ dẹ̀ máa wò ó program tó kọ́ni lọ́gbọ́n ó kọ́ni lóye ìtàn àti gbogbo tẹ́ ẹ̀ mọ́ mú ṣọgbọ́n tẹ́ ẹ̀ fi mọ́ mú ṣọlá ó wà ń bẹ̀ please watch and subscribe lórí ẹ̀ every Saturday ní aago 4 òun ni wọ́n máa upload ẹ jọ̀ọ́ ẹ bá mi subscribe ẹ bá mi wò mo love yín gan èmi ọmọ yín náà ni Monsuru ọmọ àfáà if you miss it you miss out I love you so much. Ẹ kú dédé àsìkò yìí o gbogbo ọmọ kóòtù òjíire mo kí gbogbo wa wípé pẹ̀lú ògo Ọlọ́run gbogbo wa lábẹ́sẹ̀ járí ojú òní tí wà ní fojú sunkún ara wa ẹ má bínú ẹ̀yin èèyàn ẹ mọ̀ pé gbogbo tí mò ń ṣe pátápátá ó ń dá lórí ọmọ kóòtù òjíire ni tó bá wá jẹ́ pé ó ń dá lórí ọmọ kóòtù òjíire ni tí kìí dẹ́ ṣe pé mò ń ṣe níṣe àbùkù mi ì fẹ́ káwọn èèyàn ó fojú àbùkù wò rárá ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí àwọn mùsùlùmí kan wà tá a close gan tí mo rí wípé inú wọn kì í dùn sí ipa tí mò ń kó lórí àwọn alákatakítí mùsùlùmí àwọn tá a dẹ̀ jọ close dáadáa ni wọ́n àwọn tí mi ò lè do away with ṣùgbọ́n ó ń dùn mí pé wọn kì í rí bẹ́mi ṣe ń rí gbogbo nǹkan tí mo bá ti sọ náà mò ń kọ̀ndẹ́mù Islam ni lójú wọn tẹ́ bá wò ó dáadáa ẹ rí wípé mi ò ẹ́fà tí ì sọ wípé ìsìláàmù kì í ṣe ẹ̀sìn rí mi ò sọ rí mi ò tí ì sọ pé Christianity ò kì í ṣe ẹ̀sìn rí mi ò sọ rí àbíláwà sọ pé táwọn bàbá wa tó jẹ́ pé inú ẹ̀ náà bí mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò lè jáde láti sọ pé inú àṣà àti ṣe àwọn bàbá tiwa ni wọ́n bí òun sí problem gbèsè ayé tiwọn nìyẹn èmi ìgbàgbọ́ mi ni wípé Yorùbá sọ pé ilé làá ṣe ká tó ṣèta ilé ni ilẹ̀ Yorùbá ilẹ̀ káàárọ̀ òjíire ilé ni lẹ́yìn yẹn ìta ni ilẹ̀ Lárúbáwá ilé ni àwọn Yorùbá dẹ̀ sọ pé a gbọ́dọ̀ kọ́kọ́ ṣe ká tó ṣèta tó bá jẹ́ pé ilé la kọ́ ṣe ká tó ṣèta ẹni tó bá sọ ilé bàbá rẹ̀ nù àpò ìyà ló sọ kọ́ mo fẹ́ kí àwọn mùsùlùmí tí wọn ò kì í so ní jàgídíjàgan kí wọn ó understand mi gan ọ̀dà àwọn mùsùlùmí kan tí mò ń gbé wá tí mò ń fi dáná àwọn ọmọ Yorùbá dùn lórí tí wọ́n ń sọ yẹn ṣé màá wá kọ̀ndẹ́mù wọn mọ́ mùsùlùmí ni so possible kémi wá kọ̀ndẹ́mù àwọn yẹn mọ́ ẹ̀sìn mùsùlùmí
kò possible. A ti gba ẹ̀sìn méjèèjì yẹn àti gbaná. Ó dẹ̀ máa difficult fún wa tá a bá fẹ́ dá ogun sílẹ̀. Ẹ dákun, ẹ bá mi reason sí ọ̀rọ̀ mi bí mo ṣe ń sọ. Ó máa difficult fún wa tá a bá fẹ́ dá ogun sílẹ̀ láti sọ pé a fẹ́ cancel ọ̀kan nínú méjèèjì. Torí ọ̀pọ̀lọpọ̀ àwa àti gba wèrè mọ́ ẹ̀sìn yẹn. Àti gba wèrè mọ́ ẹ̀sìn yẹn. Mo tún ti rí àwọn Yorùbá kan náà tí wọ́n nígbàgbọ́ wípé táwọn bá pààyàn, obìnrin 21 dúró de àwọn ní ẹ̀fùn tán lẹ̀jọ́ ọmọ Yorùbá. Ṣùgbọ́n gbogbo téèyàn bá ń ṣe láyé yìí tó lọ ń bá rí ọjọ́ èèyàn náà ò rí ọ. Àwọn nǹkan tó ń ṣe tó lè preach síta. Tí àwọn èèyàn bá sọ̀rọ̀ tàbí tẹ́mi bá sọ̀rọ̀ nípa ìwà tí àwọn àáfàá àti pásítọ̀ ń hù, àwọn kan máa rí mi bí ẹni pé mi kì í ṣe èèyàn dáadáa. After all, tí wọ́n bá clean nínú àwọn ẹ̀sìn méjèèjì tí mò ń sọ yẹn, ó yẹ kó mọ̀ pé ìwọ kọ́ ni mò ń bá wí torí mi ò condemn ẹ̀sìn yẹn. Àrísí tí mo fi condemn ẹ̀sìn yẹn ó yé mi. Tó bá jẹ́ pé Christian ni mí ni, àwọn ọ̀rọ̀ tí mo ń sọ yẹn gangan ó ṣeé ṣe kó ti dá ogun sílẹ̀. Ó ṣeé ṣe kó ti dá ogun sílẹ̀. So níwọ̀n bá àgbà tí Ọlọ́run dẹ̀ jẹ́ kó dá ogun sílẹ̀, nítorí pé èmi gangan tí mò ń sọ̀rọ̀ mùsùlùmí ni mí. So tí n bá ń sọ àwọn àìṣedéédé tí ń bẹ láàrin àwa mùsùlùmí, ó yẹ káwọn èèyàn ó lè rí sí pé after all, mùsùlùmí yìí sá lòun náà. Mùsùlùmí yìí lòun náà. So mo wá ń fi àsìkò yìí, mo fi ń rọ àwọn mùsùlùmí ẹgbẹ́ mi, àwọn mùsùlùmí tó ń ṣe dáadáa, àwọn mùsùlùmí tó ń rí àìṣedéédé àwọn alákatakítí ẹgbẹ́ mi, àwọn ẹgbẹ́ mi tó ń rí àìṣedéédé àwọn alákatakítí. Ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ rí straight. Èmi ò kì í ṣe ọ̀tá ẹ̀sìn kankan. Ọ̀tá àwọn ẹlẹ́sìnkẹsìn ni mo jẹ́. Àwọn tó jẹ́ pé ẹ̀sìn wọn ó fìdí ẹ̀ múlẹ̀ pé dáadáa lèyàn gbọ́dọ̀ máa ṣe. Táwọn dẹ̀ ń ṣàbúrú. Bó tilẹ̀ jẹ́ pé èmi ò kéwú, àwọn eréṣì tẹ́ẹ̀ fi lè bú mi pọ̀ gan. Mi ò kéwú náà. Nínú àwọn tẹ́yìn ń pè lẹ́lẹ́bọ, àwọn oníṣẹ̀ṣe tẹ́yìn ń pè lẹ́lẹ́bọ, àwọn ẹlòmíì láwọn aláṣìṣe, kẹ́ ẹ mọ ibi tó rí ẹlòmíì ti dàrú dé. Wọ́n á pe oníṣẹ̀ṣe láláṣìṣe. After all, kò disturb tiẹ̀ lọ́nà tí wọ́n gbé dání, kò ní kó o má ṣe tó ń ṣe. Èwo ni orí burúkú tiẹ̀ láti máa fàbùkù kan nǹkan tó ń ṣe. Tá a lẹ́mọ̀ tí ó wà lùjánà gan, tá a lè yan Ọlọ́run nínú wa. Ta ni ènìyàn Ọlọ́run? So ó máa ń yà mí lẹ́nu táwọn èèyàn bá ń rí mi bí ẹni tí ó ń condemn ẹ̀sìn Islam. Táwọn èèyàn bá ń rí mi bí ẹni tó ń condemn ẹ̀sìn Islam. Ṣẹ́rí, mo dẹ̀ sọ fún yín pé ọ̀rọ̀ ti Christian náà máa mú wá, ẹ rí i pé mo mú kọ̀ọ̀kan pọ̀ torí àwọn ò láṣejù tó àwa. Wèrè gan, ẹni tó ti ya wèrè gan mọ̀ bẹ́ẹ̀ pé Christian ò ní àṣejù tó àwa. Ẹni tó ti ya wèrè gan mọ̀ pé àwa la púùsì Christian àti àwọn oníṣẹ̀ṣe débi kí wọ́n yíjú nígbà tí wọ́n láta lé wọn tán kan ògiri ni wọ́n yíjú sí wa. Now, mo tẹ̀sí máa ń sọ tipẹ́ pé ẹni tó bá ń wó ní gbèsè tó jẹ bàbá ẹ̀ lówó, tí ò bá sọ́ra rẹ̀, ààrẹ ni ìyá tiẹ̀ náà jẹ lówó. Àwa ti rẹ́ ni ìyá wa jẹ lówó báyìí. Onígbèsè tó jẹ bàbá tiwa lówó là ń wá, àwa mùsùlùmí. Àti wá pàdé ẹni tí ìyá tiwa jẹ lówó. Ó tó wá túmọ̀ sí pé owó tí ìyá tiwa jẹ ẹni yẹn ó ju owó tí wọ́n jẹ bàbá tiwa lọ. So mo fẹ́ fi àwọn nǹkan kan hàn wá. Ṣé mọ̀ pé tó bá jẹ́ èmi ni mò ń sọ̀rọ̀, mi ò kéwú, á ní mi ò rína rí àárín yẹn ni. Àwọn èèyàn kọ̀ọ̀kan tó wá kéwú,
àwọn ẹlòmíì kéwú débi kéèyàn kéwú dé kí wọn tó gba Christianity. Àwọn èèyàn míì kéwú débi téèyàn kéwú dé kí wọn tó padà sórí ìṣẹ̀ṣe. Ó dẹ̀ ní tí kálukú rí, ní tó bá kọjú sí mi ẹ̀yìn ni ó kọ sẹ́yìn. So tí mò ń try láti sọ ni wípé àwọn míì tí wọ́n bẹ́ẹ̀mi bá tiẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ àwọn mùsùlùmí tàbí Christian tẹ̀yìn rí bí ẹni pé mi ò mọ nǹkan tí mò ń ṣe. Ṣé ẹ ti bẹ́ẹ̀ ṣáà rí àwọn èèyàn kọ̀ọ̀kan náà tí wọ́n ń bá wa sọ tí wọn ò tiẹ̀ tó jẹ́ pé ara wọn ni tí wọn ò kì í ṣe ọmọ Yorùbá. Mo fẹ́ ká listen ká gbọ́ nǹkan tí brother wa yìí sọ. I was born and raised in Iran as a Shiite Muslim. Shiite Muslim. And all my life I heard bad things about Israel and the Jews. And we were told that Islam is the best and the last. Muhammad was the most perfect person ever. Growing up, did you study the Quran and the Hadith? Yes, but mostly culturally. Like we would go and read in Arabic, for example. We didn't understand the meaning. They told us if you read in Arabic, you get more points to go to heaven. So I was trying to be a good Muslim, pray, go to mosque. And we were Shiite, so we used to go beat ourselves with chains on the streets, all to please Allah, hoping and wishing to go to heaven. When I was 16 years old, something happened to me that it changed my life. In fact, before I saw so many bad things on the streets. I saw people being executed publicly, hanging from a crane. I saw people being tortured, beaten. And they told us these are infidels, these are the enemies of Allah, these are Zionists or the spies for Israel. So when I was 16 years old, I was arrested and tortured by the regime in Iran. Right. I was going to a wedding and I was in the car of some relatives. They gave me a ride. My family was already there at the wedding. And they had some alcohol. And based on Islamic law, you can't even have or possess or make or buy or sell or drink alcohol. And they had some. And my only crime was I was in the car. And there's an Islamic checkpoint. They pulled the car over and they began to smell the alcohol. They asked us to come out. They put us in a bus. And the bus got filled so fast because they arrested so many people for different reasons. And they took us to a confinement, to a jail, and then they took all our clothes off, bare naked. And they started pouring cold water on us and whipping us with this big, thick electric cable. Then they took us threw us into a room, a small room, and we were choking, no food. All that because you were sitting in a car, Sitting in the car. but somebody had alcohol in it. Exactly. And I was 16. I didn't drink alcohol. I didn't do anything wrong. And I saw the cruelty of these people. I began to say, what kind of religion is this? What kind of justice is this? And my mother said, no, Islam is good. These people make it look bad. I said, okay. Then I began to do my own research. I began to read the Quran, the Hadith, and I saw, wow, so much evil in the Quran. Muhammad killed people. I saw Muhammad beheaded people, cut people's hand off. It says not to be friends with Jews and Christians, Surah 551. In Surah 929, Muhammad said, kill those who don't believe in Allah, His Messenger, and in the religion of truth, which is supposedly Islam. Kill them unless they pay jizya, blood money. In Surah 928, he cursed the Jews and Christians. In Surah Muhammad, verse 4, it says, behead the infidels wherever you find them. So when I saw these things, I saw, wow, this could not be from God. So I lost my faith in Islam completely. So when I was 19 years old, for the first time, I heard about Jesus, that Jesus is the Lord, and He died for me, and He rose from the dead. And I said, no, that's too good to be true. How could God have a son? I said, okay, Jesus, if this is true, I ask you to show me. If it's real, be my Lord, be my Savior. And I prayed this prayer, and the moment I say that, a heat went through my hand. I began to shake and tremble. I began to cry, and I felt this love and this peace and this joy I'd never experienced before. I felt a burden was lifted off my shoulder. I began to feel love for people, for anybody who had hurt me. I began to forgive them. I began to feel forgiveness and love and joy. It was an instant transformation. ẹ̀yin èèyàn ṣé ọmọ ìyá Sokoti lẹni tó sọ̀rọ̀ yẹn àbí dáadáa lẹ gbọ́ tó sọ ń pa Islam yẹn ó dẹ̀ ń kóòtì orí ibi tó ti sọ ṣé nǹkan tó sọ yẹn ṣó wà nínú Kùránì àbí òsì instead kí ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ mọ̀ ti fún tẹ̀dọ̀ Kùránì kẹ́ ẹ jáde kẹ́ ẹ sọ fún wa pé irọ́ ló pa ó kò sí nǹkan yẹn ń bẹ o so that àwọn neutral people á lè bá wa wò ó bóyá ó wà mẹ́ bóyá kò sí mẹ́ irọ́ o ẹ ní í ṣe yẹn ẹ mọ̀ ṣépè fún ẹni tó sọ̀rọ̀ yẹn ni after all n tó wà nínú Kùránì yẹn ló sọ àwa ò kéwú èmi ò bá máa sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yẹn authoritatively but àwọn eléyìí ń kó ti orí àlùkùránì tàbí àdíìsì tó sọ bákan náà la gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àdíìsì aládàáparọ́ ni wọ́n bàbá kan sọ bẹ́ẹ̀ pé aládàáparọ́ ni wọ́n tẹ́ ìbá ṣe aládàáparọ́ ebi ìgbà tí àwa náà wà láyé
tó a bá dàgbà tá a rí bí àgbáre àwọn tó bá súnmọ́ wa náà á lè sọ ń pa wa ó ṣe báyìí ó ṣe báyìí ó ṣe báyìí ṣùgbọ́n a lè eradicate pé kámọ́ rẹ̀ tí ó parọ́ nù wọn náà nítorí kọ́rọ̀ rẹ̀ ò lè bàa dùn. So mo gbàgbọ́ pé lóòótọ́ bóyá àwọn tí wọ́n ń kọ àdìsí yẹn bóyá wọ́n bá ànábì lògbà bóyá wọ́n bá lògbà mi ágìwẹ̀ ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ wọ́n bá ànábì lògbà ṣé gbogbo wọn náà ń sòótọ́ ṣé gbogbo wọn ló jẹ́ nǹkan tí wọ́n rí gangan ni wọ́n sọ ṣé gbogbo wọn ni kì í ṣe pé n tí ó mú ayé tẹ̀lé wọn ni wọ́n ń sọ. Ẹ tún wá wo ọ̀pọ̀lọpọ̀ àdìsí bó ṣe kọ̀ndẹ́mù ànábì tó gẹ́gẹ́ bí n táwọn èèyàn ń sọ. Kí ló dé tẹ̀ tó jẹ́ èmi lè ran ojúmọ́ ẹ ṣe ran ojúmọ́ inú àlùkùránì ká kẹ bóyá ẹ yọ àwọn nǹkan tí ò bá ṣe rí ayé ti yàtọ̀ sí gbogbo ògbà yẹn àwọn bàbá wa ń gbà yẹn tí wọ́n bá fẹ́ lọ Mẹ́kà náà ẹsẹ̀ wọn rìn ṣé wọ́n lè rìnsẹ̀ lọ Mẹ́kà sìn ṣé ẹ lè wọ mọ́tò lọ Mẹ́kà sìn láti Nàìjíríà ẹ lè kàn drive lọ Mẹ́kà. So gbogbo nǹkan ti yàtọ̀ ṣùgbọ́n ẹ̀yin fẹ́ dúró lójú kan mùsùlùmí fẹ́ dúró lójú kan wọn fẹ́ kí nǹkan kan yàtọ̀ rárá wọn tẹ́ ẹ̀ bá wá fẹ́ kí nǹkan kan yàtọ̀ ṣé àlùkùránì yín ló ṣe pléènì tẹ́ ń wọ̀ lọ sí Mẹ́kà ni ṣé àlùkùránì ló ṣe fóònù ni àbí Muhammadu àbí Jésù. Ẹ̀yin èèyàn ẹ fẹ́ kú olójú kan náà gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá dẹ̀ fẹ́ kú olójú kan náà ojú kan náà yẹn náà lẹ́ parẹ́ sí kì í ṣe èbú kì í ṣe pé ojú kan yẹn tẹ́ wà yẹn náà lẹ́ parẹ́ sí. Mo wá ń challenge ẹ̀yin àgbààgbà àfáà tẹ́ ẹ bá fẹ́ tún ẹ̀sìn mùsùlùmí ṣe èmi sì rí mí sínú ẹ̀ mi ò tí kú o gbogbo ní tẹ́ bá ṣe ń bẹ̀ tí ò dá máa sọ mo lè sọ ti Christian náà o tán bá ṣe tí ò dá o ṣùgbọ́n gbogbo èyí tèmi belong sí gbogbo ní tẹ́ bá ṣe ń bẹ̀ tí ò dá ni máa sọ. Tí mo bá rí aláwo tó ṣe àìmọye ìgbà kan mo ti gbọ́wọ́ àwọn gbé ojú àwọn babaláwo kan sí orí fídíò yìí láwọn tí wọ́n lọ gé ọwọ́ èèyàn tí wọ́n gé orí èèyàn tí wọ́n náà fẹ́ fi ṣe àájò ajé ṣé mi ò tí ì gbé ni ṣé kìí ṣàfáà làwọn yẹn ni àfáà èyí tó kun ọmọ wẹ́lẹ́wẹ́lẹ́ ní Ìlọrin kìí ṣèlú jàgídíjàgan tí wọ́n pa tó jẹ́ wípé àfáà kan tó wá jáde ńlọrin tó bẹ̀rẹ̀ sí ní criticize ẹni tó pààyàn ẹni tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ rẹ̀ láìda mọ iye àwọn èèyàn tó ń jáde tí wọ́n takò pé ó yẹ kó jẹ́ brothers keeper ni ṣé irú tí brother àti yín máa ń keep nìyẹn ṣé irú tí brother yín ṣé àwọn kankan ló bí ẹni yẹn ni ṣé tó bá jẹ́ pé ẹni yẹn gangan tó jẹ́ mẹ́mbà yín tó bá jẹ́ pé òun ni wọ́n pa ṣé inú tí yín ó dùn àwa wí taláìwí àwọn kan wá ní gbogbo sẹ̀ríà tí wọ́n ń lò ní ilẹ̀ lárúbáwá yẹn àwọn wà á introduce rẹ̀ nílẹ̀ Yorùbá wàláì Ọlọ́run ò ní fún yín sí àwọn alálẹ̀ ilẹ̀ yìí ò ní fún yín sí ẹ ní rí bá ti ṣe lórí yẹn ẹ ní rọ́nà gbígbà tó bá jẹ́ lórí yẹn because ẹ lè wá fi padà dà wárú náà ṣé bí experience àwọn èèyàn náà sọ yìí ẹ jẹ́ kí n tó wo ti sister mi kan náà ẹ jẹ́ n wo ti sister wa kan experience àwọn èèyàn náà sọ yìí náà. So in Pakistan, we study Islamiyat, which is Islamic studies. Every day you go and you learn about Muhammad. In the beginning, when I learned about him, he was very honest and trustworthy. I would follow him. But then I learned more about him. Like, no, he married so many women. He even married Aisha at the age of 6 and then consummated the marriage at the age of 9. For me, that was like, no, this can't be right. She was so little. So fast forward my life to 2015. I was browsing and I saw this news about this Turkish childbirth. It was this 9-year-old little girl who was married off to this 40-something man, and the little girl, she started bleeding on the wedding night and it didn't stop. So they take her to the hospital and there she dies. I was so angry, like beyond imagination. I was like, how dare these people, do they think they are Muhammad? But then I was like, hang on a second. You do everything because he did. You pray, you fast, you read Quran, you all do all that. This guy is only doing because he married. So he's just following him. Then it hit me at that time, like there is no difference between me and the father of this girl. We both following the same man. And this man has done an evil act to a child. I was like, no, this
this is not right. I need to find something else. I read this hadith about Muhammad that few men went to meet him, but they got sick, and he sends him to this guy and he tells them, you should drink camel milk and urine and then you will feel better. After they felt better, they killed the owner of the camel, took his camel, and they were trying to run away. And the people caught him and they brought him to Muhammad for judgment. And I was thinking, I was like, what he's going to do to them? And he said, cut their arm and leg from the opposite side, put hot iron in their eyes, and leave them in a hot spot, harara, until they die. I couldn't take it. I was Muslim for 20 plus years and I didn't know about this hadith. What if Jesus prosecuted someone like that? And I'm thinking to become Christian, so I googled it quickly. Did Jesus prosecuted anyone? A woman story came out, and I was like, woman, oh my god, woman. It's like even worse. But I was like holding my heart and I started reading the story that the Pharisees brought this woman to Jesus and they said, oh, according to law of Moses, we should stone her to death because she's adulteress. What does your law say? And Jesus say, whoever of you have not committed any sin should cast the first stone. And they all dropped their stones because we are all sinners. And in that way, he saved her life. And he himself is sinless. If he wanted to kill her, he could have cast the first stone, but he didn't. He saved her life. When I read that one, then I was on my knees and I gave my life to Jesus. And I was like, this is the true religion because he's holy, he's good. When you follow someone, you want to follow that person because he's holy, he's good, he's kind. And when I'm reading about Muhammad, I don't have that feeling. He's amazing. He's so kind. And that's why I was like, I will follow this prophet and I will follow everything he says. And that's how my journey started. Ọ̀dà òǹlẹ̀ yìí náà gbọ́ ìbáyìí nìsí. Obìnrin tó leléyìí o, ṣe rí pé àwọn aláwọ̀ funfun làwọn èèyàn tó ń bá wa sọ̀rọ̀ yìí. Ṣé èmi ni mo kọ́ ọ ní nǹkan tó ń sọ yẹn ni ẹ dákun torí Ọlọ́run? Ṣé èmi ni mo kọ́ wọn ní nǹkan tó ń sọ yẹn? Èmi ni mo kọ́ àwọn yẹn. Instead ká wá rí àwọn onílàákàyè àáfàá ńlá gbàgbà tí wọ́n ó jáde tí wọ́n wà sọ fún mi pé Sókótì nǹkan tó gbọ́ yẹn ò rí bẹ́ẹ̀ báyìí ni wọ́n ṣe explain rẹ̀ ń bẹ̀ yẹn. Nítorí pé ẹ ti mọ̀ pé irọ́ ni ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn òótọ́ ni tí ẹ̀ẹ́dẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ defend ẹ̀ máa ṣe àwọn ìpè ńláńlá ẹ̀ máa bú àwọn èèyàn ẹ̀ máa sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ dẹ̀ rò pé gbogbo wa náà lórí wa máa kú bí iṣu. Ẹ rò pé gbogbo wa lórí wa máa kú bí iṣu tá a máa gbà pé bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà ló gbọ́dọ̀ rí. Ẹ̀yin èèyàn mi, gbogbo nǹkan láyé yìí mo kó máa ń lápẹẹrẹ o. Yorùbá sọ pé mo kó ó máa ń ní àpẹẹrẹ. Ìgbà tí mo kó ọ̀bá wá ní lápẹẹrẹ mọ́, àwọn Yorùbá kan náà ni wọ́n ó tún sọ fún wa táwa ọmọ Yorùbá ò fi wá gbà pé mo kó ò lápẹẹrẹ mọ́. Ṣé rí, mo challenge àwọn àgbààgbà àfà. Ẹ jáde síta. A máa gbé ọ̀rọ̀ tiyín náà bá ṣe ń fi tàwọn eléyìí náà hàn. Kọ́ mọ̀ jẹ́ pé Sókótì nìkan lè bá sọ̀rọ̀ tàbí tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀ tẹ́ fẹ́ kí n gbé sáyé tí mo ní àǹfààní àti interview yín tẹ́ bá faramọ́. Kódà mo ready àti wá ibikíbi tẹ́ bá wà tó bá ti jẹ́lẹ̀ Yorùbá ni. So kí interview yín kẹ́yìn náà ó sọ your own side of it. Ṣé bí ilé ẹjọ́ tí téèyàn bá gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ wọn ò ní sọ pé n tó gbé wá yẹn bẹ́ẹ̀ lórí náà. Wọ́n ó interview ẹlẹ́jọ́ ẹni tó gbẹ́jọ́ wá. Wọ́n interview ẹni tí wọ́n gbẹ́jọ́ rẹ̀ wá. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà ni ẹni tó gbẹ́jọ́ wá máa ń padà jẹ̀bi ẹni tán gbẹ́jọ́ ẹ̀ wá. So èmi ò sọ pé Àlùkùránì ò rí bẹ́yìn ṣe ń pè yẹn, ṣùgbọ́n ẹ proof ẹ̀ fún mi pé kò rí báwọn kan ṣe ń pè yìí. Tó bá wá rí báwọn kan ṣe ń pè yìí, èmi wà nú àwọn tí ó máa sọ wá lẹ́nu lórí ẹ̀. Torí gbogbo nǹkan tán bá sọ tó bá jẹ́ tí ẹ̀rí bá wà lórí ẹ̀, màá sọ síta. Màá sọ síta o. Gone are the days tẹ́nìkan máa ń bẹ̀rù. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín àwọn kan tó ń sọ kọ́tàkọ́tà jò ní mo sọ fún wọn pé sórí yín pé sáṣẹ́ mọ́ tẹ́ ń sọ. Èmi tó jẹ́ pé of all the artists, èmi ni mo kọ́kọ́ jáde tí mo fojú hàn pé àṣà àti ìṣe bàbá ti wá yìí ẹ lè lé wa ń bẹ̀ nítorí mo jẹ́ mùsùlùmí. Èèyàn mélòó ló lè sọ̀rọ̀ ẹ̀gbà yẹn tẹ́lẹ̀? Gbogbo àwọn oníṣẹ̀ṣe tájọ máa ń pàdé lórí TikTok nǹkan gbà yẹn, ẹ béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ mo expect kọ́pọ̀lọpọ̀ ń sìn kí wọ́n máa gbé mi gẹ̀gẹ́ nítorí nǹkan tí mo ṣe yẹn. Torí
Ọlọ́run àwọn alálẹ̀ lò mí pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ti já tẹ́lẹ̀ fúnra wọn ṣùgbọ́n very very minority làwọn tán já so a ti ń di majority báyìí a ti ẹ̀ ti di majority ni nínú àwọn ọmọ mùsùlùmí tá a ti gbọ́n báyìí tá a ti gbọ́n ṣùgbọ́n mi ò ráwọn náà bá wí torí pé nǹkan ń jẹ nìyẹn tó bá jẹ́ pé èdè kéwú tí ẹ̀kọ́ yẹn lẹ̀ ń jẹ ṣe padà sílẹ̀ Lárúbáwá wọn lè fún yín permanent resident láéláé ẹ lè rí àwọn ọmọ tí wọ́n fẹ́ gẹ́gẹ́ bí ìdákun irú discrimination wo nìyẹn kí lẹ̀yin fẹ́ kú sí wọn ń gbá sí báyìí kí lẹ̀ fẹ́ kú sí wọn lọ́rùn sí pẹ̀lú gbogbo àdánwò tán fi ń bàràn tí yín yẹn pẹ̀lú gbogbo àdánwò tán fi ń bàràn yín yẹn kí ló dé fẹ́ kú sí wọn lọ́rùn ẹ̀yin èèyàn ẹ má jẹ́ ká la ojú wa pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá àwọn ọmọ káàárọ̀ òjíire ẹnìkan correct mi lórí káàárọ̀ òjíire kò tú òjíire ṣe rí gbogbo ẹni tó bá ti gbọ́n tó lẹ́nìkan ọ̀gbọ́n ò ní bàbá wèrè mo gba ọ̀rọ̀ tí wọ́n sọ gbọ́ mo dẹ̀ tún apologize pé èmi náà mo bá lẹ́nu àwọn èèyàn tán sọ ni kó tú òjíire yẹn so ntàdé sọ lé lórí ni pé àwa ọmọ Yorùbá so èmi náà tẹ̀lé wọn ni ṣùgbọ́n mo wá wò pé lóòótọ́ báwọn ẹni yẹn ṣe sọ nínú bọ́n explanation wọn nǹkan táwọn gbé dání ni ọ̀rọ̀ Yorùbá so wọn ò lè rí nǹkan tí wọ́n sọ yẹn tì ẹ rí i pé ó di bí ẹ̀ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta tí mo dárúkọ káàárọ̀ òjíire sìn gbogbo yín lẹ́mọ̀ bí mo ṣe máa ń pè tẹ́lẹ̀ ẹni sọ fún mi kóòtù ní jẹ́ kóòtù òjíire mọ́ wulẹ̀ wọn ní ká mọ́ wulẹ̀ sọ bẹ́ẹ̀ mọ́ wọn dẹ̀ ti fìyẹn lẹ̀ so tèmi bá wá ń wá ìlọsíwájú fún ilẹ̀ Yorùbá kí náà ṣe máa sọ fún mi pé nǹkan kan ò dáa tí màá tún bẹ̀rẹ̀ sí ní ṣe lọ ṣé n tó túmọ̀ sí ni wípé mo fẹ́ ṣì ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lọ́nà n tó túmọ̀ sí nìyẹn tí mi ò bá gbà pé tí ṣẹ́ẹ̀sì mi náà bá sọ fún mi pé lóòótọ́ ni nǹkan tí wọ́n ń wí ó jọ òtítọ́ tèmi náà dẹ̀ sì tètè adapt sí lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn kan tí ẹ bá ń sọ fún mi pé kí ló dé tí mò ń fi òyìnbó kọ̀ọ̀kan sí Yorùbá tí mò ń sọ ìyẹn ẹ lè stop ẹ wàhálà ẹ lè stop ẹ mo sọ fún mi pé ọmọ primary 6 ni mí tí n bá wá lè engage ọmọ graduate láti sọ òyìnbó ń sìn nítorí mò ń sọ déédéé ni so ẹ lè gbà yẹn lọ́wọ́ mi torí mi ò ní dé ìlú òyìnbó kí n máa sọ Yorùbá lẹ́yìn kí n bá yàwó mi àtọmọ mi sọ Yorùbá àtàwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan tán wà ńbẹ̀ mi ò lè sọ Yorùbá pẹ̀lú òyìnbó so ẹ má gbé yẹn wá rárá ṣe mọ̀ pé ìgbà kan wà tó jẹ́ pé mo máa ń dé fìlà tàjíà níjọ́ kan tí n bá tiẹ̀ ń ṣe fídíò báyìí màá kó iye fìlà tàjíà tí mo ní nílé láwọn olówó ńláńlá tí mo rà sílé tí mò ń lò ńgbà yẹn kó tó di pé àwọn Yorùbá sọ fún mi pé mi ò gbọdọ̀ lò mọ́ láyéláyé pé báwo ni mo ṣe máa múra bí Haúsá ṣé ìyẹn bá ìran tèmi mu ni bàtà dẹ̀ ti sọ lórí ọ̀rọ̀ ọ̀ràn ẹni tó tún wá sọ ńjọ́ náà ó wá ní èló ni wọ́n ń ta fìlà Yorùbá mo wá ní iye báyìí ó wá ní òkè tá a bá ti sọ̀rọ̀ tó ń sìn wọ́n máa sẹ́ndì owó 20 sí mi ó wá ra ẹ̀yìn ẹ wo irú ẹni yẹn kéèmì ó wá lanu tèmi lọ́la kí n láwa Yorùbá ọ̀dà 20 cap ó sẹ́ndì owó 20 caps fún mi èmi ni mo dẹ̀ sọ pé iye báyìí ni ó wá times 20 ẹ̀ ó wá sẹ́ndì ẹ̀ sí mi látijọ́ náà ni wọ́n ti rí fìlà tàjíà lórí mi mọ́ níjọ́ kan tí mo bá ń sọ̀rọ̀ màá kó gbogbo iye fìlà tàjíà tí mo ní kẹ́ẹ̀rì ṣùgbọ́n ọ̀rọ̀ máa fòyìnbó kọ̀ọ̀kan kan yẹn ò lè work torí gbogbo wa náà la fẹ́ káwọn ọmọ wa gbóyìnbó ibi tá a fi sí nìyẹn àwọn China ọ̀pọ̀lọpọ̀ nú wọn ni ò gbóyìnbó àwọn tó gbóyìnbó nú wọn ọ̀pọ̀ táwọn tí ò gbóyìnbó wọ́n dẹ̀ ń ṣe nǹkan wọn fúnra wọn ó dẹ̀ gbogbo tí wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn tó gbóyìnbó ò dẹ̀ lè dá kankan sí lórí ẹ̀ so ẹjọ́ èèyàn àwọn nǹkan tó bá yẹ ká change èmi etí tèmi làálẹ̀ àsìkò tí kò yẹ ká kàn sí nǹkan báyìí máa sá fún tí bá ti rí pé lóòótọ́ kò yẹ
àṣé báwa náà ní ṣe èyàn náà lọ́pọlọ náà ẹ jẹ́ á máa ro ọpọlọ tiwa náà náà ẹ̀yin àfáà ẹ jáde ní táwọn èèyàn ń sọ ní táwọn méjèèjì sọ yìí ẹ dákun ẹ jáde ẹ túmọ̀ ẹ sọ fún mi pé rọ́nà pa ẹ sọ fún mi pé nǹkan kà jáde nínú àlùkùránì yẹn kò sí nínú àlùkùránì ẹ sọ fún mi tàbí òkè wọ́n misinterpret ẹ ní o ẹ pè mí ẹ sọ fún mi pé àwọn misinterpret kìíní yẹn ní o ìtumọ̀ ẹ̀ lélẹ́yìí o ẹ jáde káwọn èèyàn ó gbọ́ tí ò bá wá rí bẹ́ẹ̀ tó bá jẹ́ wípé bó ṣe rí ni wọ́n sọ yẹn àwọn Christian ni wọ́n ní májẹ̀mú láéláé wọ́n ní májẹ̀mú tuntun tẹ́ ẹ bá fẹ́ kí èrò pọ̀ nínú ẹ̀sìn Islam àwọn tí ò dá nínú àlùkùránì ẹ lọ yọ wọ́n tẹ àlùkùránì ni wọ́n tẹ báìbù ni ẹ má tanra yín jẹ ẹ má tanra yín jẹ rárá so nígbà tí àwọn kìrìsìtẹ́nì tí wọ́n tíwájú yín wáyé gan táwọn rí wípé nǹkan mọ̀ tí yàtọ̀ sí bó ṣe wà tẹ́lẹ̀ wọ́n wá ṣe wọ́n ti májẹ̀mú tuntun wọ́n wá ní ó ti pa èèwọ̀ májẹ̀mú láéláé yẹn rẹ́ èrò ara ẹ̀ ní ìwọ kò gbọdọ̀ jẹ́lẹ́dẹ̀ wọ́n ní májẹ̀mú tuntun ó ti parẹ́ èyí náà lọ ṣerú yẹn nú àlùkùránì àwọn tẹ́yìn náà bá mọ̀ pé ó máa bà yín lójú jẹ́ it's just a matter of time now kó tó tọ́dún mẹ́wàá sísìn àwọn ayé ò ti gbàgbé ntẹ́ bá kọ́lẹ̀ ní ìsìn náà ni ó dìtàn ìtẹ́ bá padà kọ́ ìsìn náà ni wọ́n máa ka ntáwọn èèyàn bá rí tẹ́ pé Kùránì náà ni wọ́n máa ka so therefore ẹ̀yin èèyàn èmi ẹ má rí mi bí anti-Islam o mi ò ń ṣe anti-Islam anti àwọn olórí burúkú aládàjẹ́ ẹsẹ̀ yẹn ni mi ò ṣe anti-Islam ní tèmi náà bá tún wá wò dáadáa tó bá jẹ́ pé lóòótọ́ gbogbo nǹkan tó ń sọ yẹn táwọn èèyàn ń kà jáde tí wọ́n ń sọ nínú àlùkùránì yẹn tó bá jẹ́ lóòótọ́ ni ẹ lọ change ẹ o ẹ lọ change ẹ o ẹ lọ change ẹ o then èyí tẹ́ ẹ lè ṣe tó lè wúlò jù láyé ọ̀nà tá à ń gbà kírun ṣéde lárúbáwá lọ́lọ́run gbọ́ tí ó bá wá jẹ́ èdè lárúbáwá nìkan lọ́lọ́run gbọ́ tó jẹ́ pé Ọlọ́run ló dá gbogbo èdè tó jẹ́ pé òun ló dẹ̀ gbọ́ wọn tó jẹ́ pé wọ́n fi ń bẹ Ọlọ́run ń dá wọn lóhùn gbogbo àlùkùránì ti wà ẹ lọ kọ́ lédè Yorùbá ẹ má jẹ́ ó jẹ́ ní lédè kìnnìmọ̀ ẹ jẹ́ wá máa kírun lédè Yorùbá àfi ọmọ àlè tó bá gbàgbọ́ wípé Ọlọ́run ò lè gba àdúrà wa tá a bá ń kírun pẹ̀lú èdè tiwa wàláì tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní kírun pẹ̀lú èdè Yorùbá sìn tá a fa gbogbo àwọn nǹkan tí ò dá yọ kúrò nínú àlùkùrán wàláì Elédùmarè ń bọ̀ ẹnìkan kan ò ní bá wa o àwọn Christian ti pọ̀jù wa lọ ń sìn o tá a bá sọ bẹ́ẹ̀ ẹni irọ́ ni àwọn kan ń bá méjì ẹ̀ǹjẹ́ òní mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí ló ti di Christian wọ́n ní irọ́ ni èmi mọ̀ yẹ àwọn Muslim èmi mọ̀ yẹ àwọn Christian tó ń wá àárí tá a bá rí lórí íńtánẹ́ẹ̀tì náà láti rí à ń rí àwọn yòókù à ń rí àwọn tibí yẹn lórí íńtánẹ́ẹ̀tì tí wọ́n ń fẹnu ara wọn sọ ẹ má deceive wa ara yín ni ẹ̀ ń deceive kì í sà wa àti gbọ́n jù bẹ́ẹ̀ lọ àti já jù bẹ́ẹ̀ lọ àti já jù bẹ́ẹ̀ lọ so ẹ̀yin èèyàn gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn ni mo máa sọ jù ń sìn torí pé ẹ̀sìn náà fi fẹ́ kó bá wa nílẹ̀ Yorùbá ẹ̀sìn náà ló fa àwọn Fúlàní yìí ẹ̀sìn yìí ló sọ wá dẹrú Fúlàní then gbogbo ayé ló dẹ̀ ti mọ̀ ń sìn gone are the days tẹ́ ẹ mọ̀ ẹ̀sìn ti wà ní ẹ̀sìn mùsùlùmí ti dé ilẹ̀ Yorùbá kó tó dé Sókótó ẹ lọ wo iye ọdún tí ẹ̀sìn mùsùlùmí ẹ lọ ṣe research yín ẹ lọ wo iye ọdún tí ẹ̀sìn mùsùlùmí ti dé ilẹ̀ Yorùbá ẹ lọ wo iye ọdún tó dé Sókótó ẹ ṣe wá ní Sókótó lọ̀gá tiwa gbogbo tí Sókótó bá ṣe làwa gbọ́dọ̀ gbà ẹ̀yin ọmọ Yorùbá ẹ bá mi mójútó bàbá wa Mọ̀dírì Mọ́ríkàs torí àwọn àáfàá wèrè àwọn àáfàá olórí burúkú fọ́mà kí ni à ń porúkọ ẹ̀ mi ìrántí orúkọ wèrè yẹn mọ̀ bọ̀bọ́ yẹn l'Ógbómọ̀ṣọ́ àáfàá wèrè tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́ tó bá kábíyèsí ta kàngbọ̀n lórí ilẹ̀ bàbá ẹ̀ yẹn ó ti sọ fún wa wípé èyí tí Àlùkùránì wa sọ ni pé ẹni tó bá dá ìrun pè lẹ́yìn ẹni yẹn ẹ pa tí wọ́n bá yan
tí wọ́n bá yan ìmáàmù méjì chief ìmáàmù méjì sílùú kan ẹni tí wọ́n kọ́kọ́ yàn yẹn pé ìbáàjẹ́ 1 minute ni wọ́n ti yàn kán tó yan ẹ̀kejì ntálùkùrá ní àwọn sọ ni pé ẹ pa ẹnìkejì yẹn you can imagine kéèyàn yọ lórí burúkú tó bẹ́yẹn kéèyàn mọ̀ ní ìrònú kéèyàn ó dẹ̀ máa sọ̀rọ̀ kára mọ́ ọlọ́run mo mọ̀ dúpẹ́ ọlọ́run mo mọ̀ dúpẹ́ tó dá mi ní yorùbá o mo dúpẹ́ tó jẹ́ ìyá àti bàbá mi kó jẹ́ ọmọ yorùbá o ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ rẹ o mo dúpẹ́ lọ́wọ́ rẹ o instinct yẹn inú ara ló wà nǹkan tó o bá lè ṣe kì í ṣe pé ìwọ ló ṣe máa decide ara ẹ ni ó kọ́ báwo ni ṣe máa gbádà sókè fi géèyàn lórí kí ni mo ṣe máa ṣe yẹn báwo ni ọmọ ìyá ti wá nílẹ̀ yorùbá ó ṣe lanu sọ wípé ẹni tí tí wọ́n bá ti lè yan chief imam méjì nínú ìlú kan òfin tí àlùkùránà tí wọ́n sọ ni pé ẹ̀bẹ̀ lórí ẹ pa gbogbo ohun tí kálukú bá wish ọlọ́run á ṣe fún ìran wọn pẹ̀lú ògo ọlọ́run lórí ẹ̀sìn islam yìí o èmi ò ní kú òǹbẹ̀sẹ̀ èmi ò ní kú òǹbẹ̀ ẹ̀sìn wájọ ni tí o ti máa rí tí ọ̀dà ń bẹ̀ mú ní ráìtì àti sọ̀rọ̀ torí àwọn òpònú kan ọmọ kílẹ̀ yìí ń wá ń bẹ̀ kílẹ̀ tí mò ń wá ń bọ̀ kí ni wọ́n ń wá ń bi tó wà yẹn àbí ibi tí wọ́n wà yẹn kò sí àìṣedéédé ń bẹ̀ kí ló táwọn èèyàn máa ń sọ̀rọ̀ bí ẹni tí ò kí ń ronú àwọn èèyàn máa ń bi léèrè kí ni mò ń wá nú ẹ̀sìn yẹn kí ni mò ń wá nú ẹ̀sìn wo kí ni wọ́n ń wá nú ẹ̀sìn tiẹ̀ tó ń sìn kò sáburú kankan tí ń ṣẹlẹ̀ nú ẹ̀sìn tiẹ̀ àbí nítorí pé mi ò tí ì máa expose ẹ̀sìn tí wọ́n náà ń ṣe yẹn tó ẹ má wọ̀rí gbogbo ẹ̀sìn ni mo máa expose ń sìn gbogbo ẹni tó bá ń ṣe dáadáa á sọ pé ó ń ṣe dáadáa ẹni tó bá ń ṣaburú á sọ pé ó ń ṣaburú ẹ̀yin èèyàn mi kò ní jù báyìí lọ ẹ bá mi wo ìgbẹ́jọ́ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ mi ẹ máa bá mi wo ìgbẹ́jọ́ ní Sokoti TV ọlọ́run á dúró tì yín ẹ ti ẹ̀ wò tẹ́ bá ti ẹ̀ wò náà tí ò bá tẹ́ yín lọ́rùn ẹ kàn sí mi ẹ ní kò tẹ́ yín lọ́rùn ẹ ní kí ni rádaràda tí mo ṣe yẹn tó bá wá tẹ́ yín lọ́rùn ẹ lù mí lọ́gọ ẹnu bí àwọn tí wọ́n ń lù mí lọ́gọ ẹnu sì náà ṣe lù mí lọ́gọ ẹnu fídíò eléyìí náà ní jù báyìí lọ lónìí mo kí gbogbo ọmọ Yorùbá ọmọ káàárọ̀ oòjíire wípé pẹ̀lú ògo Ọlọ́run àní fojú sunkún ara wa ẹ ṣé gan.